ọ̀rànjì ọlọ́gbọ́yọ̀ ọ̀nà mọ́ná ṣojú ọ̀run kẹrìírí ọ̀rọ̀ tó ń jáde lẹ́ni tó sọ ọ̀mọ́bi tó ti wá àṣírí iyọ̀ nínú ogun ni àṣírí orin lẹ́nu mi bàbá o olúwa o mo gbé ọ̀gá bàbá mo gbé ọ̀gá o ìrètí o aláìlẹ́ nìkan kọ́ bàbá ń ṣiṣẹ́ o aládẹ̀wúrà ṣiṣẹ́ ra ẹ̀mí mímọ́ ṣiṣẹ́ ra jẹ́ ìrọwọ́ ẹ lókè ẹgbẹ́gẹ́gẹ́ bàbá kàkà. Ọlọ́run bàbá lọ́la, èmi màmá ló ń wọ iṣẹ́ rẹ̀. Ọlọ́run bàbá jíde, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run ọlọ́pọ̀ yọ, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá lọ. Èmi táyé mi ọlọ́run ò jẹ́ mú ẹ̀mú. Ó yẹ jọ́, àbí ò yẹ kóòdó. Ọlọ́run bàbá lọ́la. Èmi màmá lọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run á ṣe o. Ọlá mi kí bàbá ọlọ́run. Rọ̀rọ̀ dúró tì mí lọ́jọ́ ògúnlé. Ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ayé mi o. Èèyàn ò lè sọ ọlọ́run á ṣe. Ẹ̀wọ̀n mọ́ làkàrà o. Ọlọ́run ọlọ́pọ̀ yọ. Ó mà lágbára ṣe o. Ó mà lágbára o. Ọlọ́run ẹ̀sìn kàyà. Sọ wípé. Ó mà lágbára o. Ọlọ́run ọlọ́gbọ́yọ̀. Ọlọ́run ìmọ̀ mẹ́ta ìkọ́rẹ́ ìkọ́tẹ́ ìkọ́tutù mímímímímímí. Ọlọ́run bàbá lọ́lá o. Jésù. Ọlọ́run bàbá jíré. Ọlọ́run ọládèjì ẹ̀sìn káyà. Ọlọ́run ọlọ́gbọ́yọ̀ fẹ́. Ó mà lágbára o. Ọlọ́run ẹ̀sìn káyà. Ẹ mà lágbára o. Ọlọ́run ọlọ́gbọ́yọ̀. And after this thing, I hear the great voice of much people in heaven saying, Hallelujah! Salvation and glory and power unto Lord our God. Today, 13 June 2021, mark the anniversary of Thanksgiving held at Christ Apostolic Church, Boanerges Worldwide. And the theme for this year's anniversary is tagged, Hallelujah! The occasion was graced with a lot of important personalities around the globe, including our father, mentor, the general evangelist in Christ Apostolic Church Worldwide, prophet and evangelist Ezekiah Oladeji, and other men of God, Pastor I.O. Eyebioken, and His Royal Majesty Oba David Adetunji Ajayi, the Awoloye II, the Arinjale of His Kingdom. Gbọ́dọ̀ wá lọ́kì wọ́n tó pè nínú ìjọ yìí. Bàbá rẹ̀ ìjọ ọmọ ìjọ CS láti pìlẹ̀. Ìyá ìjọ ọmọ ìjọ CS láti pìlẹ̀. So ìgbà tí ọlọ́run tó wá pé ó tún pé ìjọ CS. Ìgbé ayé àwọn bàbá wa ló wà nú ẹ̀. Ara ohun tó fà á kíru wá fi lè wà mí nìyẹn. Adé ọlọ́gbọ́n yọ ọmọ mi ni láti kékeré báyìí. Ilé ìsìnkẹ́ náà la jọ lọ nígbà tí mo gbàgbọ́. CS arárọ̀ mi òṣogbo. As this year anniversary is tagged, Hallelujah! A lot of gospel artists are present at the occasion. Let's hear from the media desk. Orukomini evangelist Elijah Akitunde ti gbogbo eyan mo si Olorun ko so be. Olorin emi nipa ore ofe Olorun to korin Olorun so be ati ijodi. Awa nibi pade ajodun odun kejila ti Olorun ran baba wa Ọlọ́gbọ́yọ̀ tí ó tọwọ́ wọn dá ìjọ CAC Boanerges kalẹ̀ ayẹyẹ ọdún kejì yá ibẹ̀ láwa lẹ́ni onídẹ̀ ni àṣekágbá ìdúpẹ́ àjọ̀dún náà nípa orí ọ̀fẹ́ Ọlọ́run gbogbo ẹ̀yàn ọmọ Ọlọ́run tó ń wò wá tó ń gbọ́ wa
nti anse ni bi ni pe anyin olorun awon olorun mi bi temi na wa nbi ti won de gbe olorun ga ta jo yin olorun aye lo so po le ni lari eniyan lo so poro re ko le jasire woli lo so paye e ko le ni tumo kiesi olorun ko so be o adura wa si olorun ni pe kelorun mi jo re tesiwaju baba wa Joseph Adegboyega Ologbonyo ki ipe won ko ma feju si ki ro fe ni wo yi amodun gbogbo a to pejopo bi ile in a big form ka tun wa yin olorun logo pe o tun se o tun mu wa tesiwaju. God bless you as you watch us. Thank you so much. Oruko mi ni BC Alawiya Aluko. Mo wa si bi ajodun odun dasile ti ijo CSC Buanaji ti olorun ti won baba wa Prophet J Ade Ologbonyo gbe kale emi na ni kemi na wa ba won korin solohun ka de jo gbe obo ni majemu leke ohun to se ninu aye awon baba wa ase yi samodun. Oruko mi ni Olusegun Adegbile aka Omo Alase. Mo je okan ni ara won mo ipe baba woli Ade Ologbonyo lati gba ti mo ti mo Prophet Adegboyega Ade Ologbonyo mo ti ri wa laye Olorun ninu aye won mo ti mo pe iranse Olorun tooto to se tele ni won. So ijo Bonajis ti a de nse ajodun odun kejila lodun yi o je ijo to jo yi pe ogun gbogun ni tooto sugbon Olorun bori gbogbo ogun ti ijo yi to dojuko. So ajodun odun ti odun yi to je elekeji laru e o na ni akori e ni won pe ni hallelujah. Hallelujah yen o tumo si orin isegun orin itusile orin awon asegun lo ma nki hallelujah. Good afternoon, everybody. I am Yetunde Akintibu, a gospel singer from Ilorin Kwara State. That's where I base, but I'm from Osun State. I'm here to celebrate with my father, spiritual father, Daddy Adegboyega Ologbonyo. I congratulate him for this year anniversary. Tori ko ise nkan kekere lati a year old the 12 years adupe lowo Olorun fun aseyori itojun yi ade tu gbagbo ninu Christi pe ti Jesu ba ti de a tu jo se tadmodun ni loruko Jesu. This program, in fact, mo invite everybody. Next year o ti de o looto o si jina loju eyan sugbon o sumo. So mo fi pre opportunity invite everybody all over the world. I want you to come. If I can come down from Kwara State from the learning, in fact tele mo pe agbara Christi joba nibi Olorun wa ni ori oke. God bless you in the name of Jesus. My name is Adebayo Afeolushola, minister for the assembly. My name is Evangelist Adeparusi, the minister in charge of Imure assembly. My name is Ajayo Dwayo, evangelist. I'm from Orun Assembly. Pastor Falanu Samuel Taiwo. I'm in charge of CAC Church of Buanajis, Ikere, Ekiti. Oruko mi ni Pastor Ezika Abiodun Ojuawo. I'm in charge of CAC Buanaji Kapuja Assembly. Oruko mi ni Bamisayo Augustin. This one ni Ado One Assembly, opposite Central Bank, ni Ado Ekiti. It's Evangelist Lawa Aritayo Abraham. From Ado 2, Assembly 2, CC Banerjee's Ado 2. Also, from the desk of the founder, Prophet Ade Ologbonyo, is appreciate every children of God, both home and abroad. I greet the King of Kings. I greet the Lord of Lords. And I greet the King of Kings. The one who made today possible. I greet men and women seated. Hallelujah. Oh,
Hallelujah, Baba. Hallelujah, Baba. Hallelujah, Baba.